If Brother Akoti is around, please, we need him here now. But if he's not around, let him come now, quickly. Ilẹ̀ yìí ti gbà wọ́n ní ọjọ́ lórí. Síbẹ̀, ọ̀pọ̀ gbàgbọ́ kò wọ́n òfúnra. Àti ìdàgbàsókè ilẹ̀ Nàìjíríà, ìfẹ́ gbogbo wa gbogbo ní ṣe. Mo ti sọ nígbà kan àná, ẹtí pé kò ọ̀gá àká lè lọ. Àwọn akẹ́kọ̀ọ́ pa áṣèjá wà dá ní mò ń fi. Wọ́n ò mọ̀ wípé bàbá kan wá nínú oko náà tá a sì sínú ọ̀làṣà. Irú ìpínlẹ̀ àwọn sì wà. Àkàṣe Yorùbá sọ̀rọ̀ wọ́n kò wéyè. Wọ́n sì tó takò mọ́ òkun ẹ̀yọ. Wọ́n á wí pé kíní ìkíní ìrẹ́ ni. Ìwọ́n fagídí kalẹ̀ olóyè oko. Tó o bá tó dògbé, ibẹ̀ náà lọ́wọ́ kúkú bá sí ọ̀run. Àkàṣe òjò sí. Ó kù. Ó bẹ̀rẹ̀ ní wẹ́rẹ́wẹ́rẹ́. Òjò bẹ̀rẹ̀. Olówó gbẹlẹsẹ ìwọ̀fà gbẹlẹsẹ. Ìwọ̀fà ní iṣẹ́ òní. Ó ti gbé náà. Owó bàbá olówó tí ó yọ pé lọ. Bàbá olówó ọ̀hún fèsì. Ó ní pé irọ́ ló pa ìwọ ìwọ̀fà. Torí wípé ọkùnrin ọ̀la. Àkàpọ̀ náà ni. Ó túmọ̀